Ekale gbogbo ilé, àwòrán tó wà lórí tí ẹ̀ ń rí yìí, ó jẹ́ àwòrán tó ṣe pàtàkì kan tí gbogbo àwa ọmọ Kaaro Ojiire aláti mọ̀ nípa ẹ̀. Kaaro Ojiire aláti mọ̀ nípa ẹ̀. Arákùnrin tí ẹ̀ ń wò mí báyìí, òun náà ń pè ní Amadu Bello, ara àwọn Bororo tí wọ́n fún wa wàhálà ńlẹ̀ wa, òun rèé o. Ó kọ ọ̀rọ̀ tí mo máa kà yìí, ó kọ ní 1960. Ó ní òun ni ọmọ tó ń pè ní Uthman Dan Fodio. Mo kọ ọ̀rọ̀ yìí ní èdè Yorùbá, a túmọ̀ ẹ̀ sí èdè Yorùbá torí àkókò tó kí àwa ọmọ Yorùbá lápapọ̀ wa ká bẹ̀rẹ̀ sí ní mọ̀ pé ewu ń bẹ lóko lóńgẹ́, bọ́n ṣe ń sọ lóńgẹ́ gan fúnra ẹ̀, ewu náà ni. Ṣọ́rọ̀ mi ń yé yín. Ẹ wò ó, àsìkò ti tó. À ń wá gbogbo ọ̀nà tá a máa fi sọ wájí náà ni. A ti túmọ̀ ẹ̀ sí èdè wa, òun náà lẹ́ rí. Ẹ jẹ́ kí n kà á fún yín. Tá bá ti ṣe tán, tá bá ṣe tán, màá tún gbé sókè kẹ́ ẹ lè rí dára fúnra yín. Màá jẹ́ kó kéré so ẹ lè rí gbogbo ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ rí fúnra yín kí ó lè yé ẹ̀yin náà. Ṣọ́rọ̀ mi yé yín. Màá ṣe báyìí. Ń bọ̀ o, ń bọ̀ o. Ẹ ṣáà fún mi sùúrù. Màá dá padà síbẹ̀ yẹn sìn. Òun rèé. Tó. Ọ̀rọ̀ yẹn lọ báyìí. Nǹkan tí ó sọ nìyí o. Èròǹgbà ọkàn wọn là ń sọ yìí. À ń túmọ̀ sí èdè Yorùbá torí àwọn kan wọ́n lè má gbọ́, ẹ lè má gbọ́ Gẹ̀ẹ́sì, ẹ lè má kọbi ara sí ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Àmọ́ mo fẹ́ ká gbìyànjú ká túmọ̀ sí èdè Yorùbá. Ẹ gbọ́ o. Orúkọ ọ̀gbẹ́ni náà ẹni tẹ́ ń wò yìí, Amadu Bello, ó ti ṣaláìsí o. Àmọ́ kó tó lọ, àwọn ọ̀rọ̀ tó kọ́lẹ̀ tí àwọn ìran tó ń tẹ̀lé lẹ́yìn tó ń tẹ̀lé gbọ̀ngbọ̀n òun lè máa gbọ́ yìí o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ó lọ báyìí. Ó ní orílẹ̀-èdè tuntun tí à ń pè ní Nàìjíríà yẹ kí ó jẹ́ ohun-ini tiwa láti ọwọ́ baba-nla wa Uthman Dan Fodio. A gbọdọ̀ laanu idilọwọ iyipada agbara. A lo àwọn nkan ti Ariwa bíi ṣẹtan irinṣẹ àti àwọn Guusu, ìyẹn èmi àtẹ̀yin o, ṣé mọ̀ pé Guusu làwa ti wá, bíi agbegbe tí a ti ṣẹ́gun wọn. Àti má ṣe jẹ́ kí wọ́n jọba lórí wa. Ṣé ẹ̀ ń gbọ́ o? A kò sì gbà wọ́n láàyè ní ìṣàkóso lórí ọjọ́ iwájú wọn. Lẹ́ẹ̀kan sí, màá tún kà. Mo fẹ́ kí gbogbo wa ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí. Àròjinlẹ̀ ni a fẹ́ kí gbogbo wa ro ọ̀rọ̀ yìí. Ó ṣe pàtàkì torí wọ́n ti wọlé tán sí wa lára. Tá bá sọ jí lápapọ̀ wa, àyè ṣì wà láti gbára wa kúrò ní oko ẹrú pátápátá. Aláti gba referendum. Àmọ́ tá a bá sọ jí, Ọlọ́run má jà rí burúkú. Àwọn ọ̀randíran wa wọ́n tún gbọ́dọ̀ wà ní oko ẹrú táwa náà wà. Àbẹ́mọ̀ kó oko ẹrú la wà ní. Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ká tún sọ lẹ́ẹ̀kan sí. Orílẹ̀-èdè tuntun tí à ń pè ní Nàìjíríà yẹ kí ó jẹ́ ohun-ini tiwa láti ọwọ́ baba-nla wa Uthman Dan Fodio. A gbọdọ̀ laanu idilọwọ iyipada agbara. A lo àwọn nkan ti Ariwa bíi ṣẹtan irinṣẹ àti àwọn Guusu bíi agbegbe tí a ti ṣẹ́gun wọn. Àti má ṣe jẹ́ kí wọ́n jọba lórí wa. Ṣé ń gbọ́ o? A kò sì gbà wọ́n láàyè ní ìṣàkóso lórí ọjọ́ iwájú wọn. Ìtumọ̀ yẹn ni pé wọ́n ti fẹ́ fi wá sínú ìgbèkùn, sínú oko ẹrú títí ayérayé lórí ilẹ̀ baba ta wa. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ a sọ jí o. Ìtumọ̀ yẹn náà ni mo ní kí n mú wá fún yín. Ẹ jẹ́ kí n gbé sí òkè kí gbogbo wa lè rí. A kì í mú àwọn kan lè má rí. Ẹ jẹ́ n ṣe báyìí. So mo fẹ́ kẹ́ dìídì rí ni. Ẹ jẹ́ kí ṣé mo lè tún ṣe báyìí. A ti gbìyànjú náà. A ti ka ọ̀rọ̀ yẹn fún yín. Ó wà lórí page wa. Kódà n tá máa fi ṣe tá bá máa ṣe tá máa gbé kíní, màá fẹ́ kẹ́ pín. Ẹ máa rí kíní yẹn níbẹ̀ níwájú àwòrán fídíò tá à ń ṣe, ẹ máa rí. Ẹ jọ̀ọ́ ẹ bá wa pín. Ọ̀rọ̀ yìí ṣe pàtàkì kí ó kó dé etí gbogbo ọmọ Kaaro Ojiire ní gbogbo ìpínlẹ̀, ní gbogbo àgbáyé kódà. Ẹ jọ̀ọ́ arọ̀ yín ni. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo wa o. A ṣe é ṣe fún wa o. Oòduà á gbè wa o. Àṣẹ wà. Ẹ ṣeun mo dúpẹ́. Ó dìgbà kan náà. Ó dàbọ̀.